Yọ̀mí kò dà ní ṣọjọ́ bí o. Adé orí ṣe mí lóore. Borí ẹni kádùn àjọ ayọ̀. Àjọ ayọ̀. Aṣọ pẹ́fẹ́dùà tóró òun ní dàní sí. Èkìtì kẹ̀tẹ́ ní mo fi rẹ̀ o. Èkìtì kẹ̀tẹ́ ní mo fi rẹ̀ o. Mo fi rẹ̀ kẹrẹ́ òye nílé àjò làkú. Èkìtì kẹ̀tẹ́ ní mo fi rẹ̀ o. Èkìtì kẹ̀tẹ́ ní mo fi rẹ̀ o. Yọ̀mí kò dà mo fi rẹ̀ lé àwọn bàbá rẹ̀. Èkìtì kẹ̀tẹ́ ní mo fi rẹ̀ o. Mo fi rẹ̀ kẹrẹ́ òye nílé àjò làkú. Èkìtì kẹ̀tẹ́ ní mo fi rẹ̀ o. Ẹni tí ó dúpẹ́ ẹgbẹ̀fà ó ti bẹ́ gidi nà ẹgbẹ̀je ni ó dájú. Béèdù àbádáni sí fọdúnkún ọjọ́ ayé ẹni tá a bá pa búrúbúrú níwájú rẹ̀ kò léèwọ̀. Èyí ló mú Kẹ́mi Alámọ̀kẹ́ máa bá Yọ̀mí ṣọpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Òní lọ́jọ́ karùndínlọ́gbọ̀n oṣù kẹfà tí í ṣe àyájọ́ ọjọ́ tá a bọ́mọ ológo àrà ọ̀tọ̀ sínú ẹbí Adédára ní Ìkẹrẹ́ Èkìtì. Ṣẹ̀kẹ̀rẹ̀ tí dún níbi àpèjọ oríire lèmi Alámọ̀kẹ́ jẹ́. Àmọ́ ò wá dáṣẹ́ ara mi jẹ́ ní tòní. Olúwa ṣe mí lóore. Ọmọ wọn lóńdó ẹ̀kímògún ìyá àjámà. Ọmọ amágogo dẹmu mi. Ọmọ amúlà méjì tójú ṣẹ̀yẹ ni ló gbá mi láago. Ó ní Alámọ̀kẹ́ ooo. Àjànàkú kọjá morí nǹkan fìrí. Ọjọ́ ìbí ọkọ mi yàtọ̀ sáwọn ọjọ́ tó kù bọ́ sí gbàgede ó bá ń fọn rere. Olúwa ṣe mí lóore ní orí Olúwa ò ṣe fọwọ́ bò rárá. Ó ní oore ńláńlá ní pádàní wáyé fi Yọ̀mí ọmọ Adédára ṣegi lẹ́yìn ọgbà òun. Ọmọ Adédára o. Eégún ìhàrẹ̀ ló rán mi wá sékìtì níbí. Ó ní mo gbọ́dọ̀ délé àwọn bàbá rẹ̀. Ìwọ ńlọmọ olókè méjì takọtabo. Ọmọ àbágbà mí èyé gbà mí. Ọmọ ojúkè bojú lérù. Ọmọ ilé ó jẹun rèé. Ọmọ ẹkùn. Ọmọ ẹrù kúlùjì. Ọmọ Adédára o. Dákun mo fi gègé lọ́rọ̀ ẹnu mi. Bùkẹ́rẹ́ mògùn oyè nílé àwọn bàbá rẹ̀. Ọmọ olóṣùtà ọ̀run kẹrẹ́. Ọmọ èkó olúwayé, èkó àdìmúlà, èkó aláṣu gbaragbara jìgbá. Àjẹyó àjẹṣẹ́kù yìí ní mú wọn jẹ yán àná nílé àwọn bàbá rẹ̀. Ọmọ agbágbá yókè yá ṣòro. Ọmọ agbágbá gẹ̀rẹ́gẹ̀rẹ́ ṣòro. Kọ́ ṣàgbágẹ̀rẹ̀ lúlẹ́rìn gbọ́dọ̀ múṣu titun bá rún. Ọmọ aṣòro àmọ̀mọ̀ ògèlè yó kẹ̀bẹ́kẹ̀bẹ́. Ọmọ wa ni yó. Ọmọ ẹkùn ló jẹ́ nílé àwọn bàbá rẹ̀. Ọkọ Olúwa ṣe mí lóore wá máa gbọ́. Máa fi gègé lọ́rọ̀ ẹnu mi. Adé orí fìtílà ti tàn. Ìmọ́lẹ̀ rẹ ò ní wọ́kùnkùn láé. Ó máa tinú ògo bọ́ sínú ògo ni. Ó ti ṣọdún èyí ó ṣọ̀fọ̀ rẹ̀ láé. Ó fọwọ́ páwú fèrèkì jòbì. Ó gbó bí àgbàkan nílé Ifẹ̀ tó fọmọ owú ṣòǹdè ọrùn. Owó ọ̀hún yọ títí ó dọkíní. Ó ní róhun gbé sọnù bí ó ṣe bí ọmọ láyé. Ó ti rówó bùnà. Owó wà nírí ọsá lórúkọ Jésù Kristi ọba. Látọjọ́ táṣẹ̀dá ti fi yọ jẹ́ òkun kò sọ adùn rẹ̀ nù rí. Ìkorò onírúgbùgbé lọ́ọ̀dẹ̀ rẹ̀. Aya rẹ̀ ló ní máa wí pé ó ti ṣọdún èyí. Kò wá níjà ṣe mọ́ lọ́lá Olódùmarè. Ó ní orí òun ló jẹ́ aburú òní kàn ọ́. Òní báwọn mọ̀ nira. Èṣù àtẹ̀ṣẹ̀ ò wá níyà yín. Ẹ ó bára yín dọjọ́ ogbó. Ẹ ò ní kàn ṣòro lórí ọmọ. Níwòyí àmọ́dún kálẹ̀kùn ti bá ọ nínú ohun rere gbogbo. Ọmọ Adédára o. Èmi Alámọ̀kẹ́ ni mò ń jíṣẹ́ aya rẹ̀ wípé happy birthday to you ọkọ tó mọ̀